àmọ́ ká má pa irọ́ Òkúnbọ̀ ilé ni àbí tí aláì lọ. ta ló sọ bẹ́ẹ̀ fún Àlòkù ebo ní Tòkunbọ̀ ní orí. èbó àwọn lo nǹkan dáadáa nù. orí tó lò tó gínígíní. ẹ̀yin ni pé tẹ́ èbó bá lókun iná sẹ́ẹ̀lì sí Nàìjíríà táwọn ti lọ pọ̀ tó. Tòkunbọ̀ kọ́nà Canada Tòkunbọ̀ Nàìjíríà ni wọ́n lò ní Germany Tòkunbọ̀ Nàìjíríà kọ́nà London ní Dubai Tòkunbọ̀ Nàìjíríà ni. àwọn nǹkan kan wá máa ń jẹ́ kàyéfì fún mi. kí ni gẹ́gẹ́ eléyìí tí Nàìjíríà bá lò ní ìsìn ìlú wo ni wọ́n tán. ni wọ́n ṣe Tòkunbọ̀ lọ. n tó simple country of Sabuland. bẹ́ẹ̀ kristi rolling kí olùyọ parí ẹ̀ ti bẹ̀ wọ́n ti kakò kẹ́ni nǹkan náà Nàìjíríà ló nǹkan yọ sàǹfààní Nàìjíríà ò lè lo nǹkan kó wúlò mọ́ Nàìjíríà bí Nàìjíríà bá mú mi pure water wọ́n ò rò mu ni Nàìjíríà ní àwòdì wọ́n fọ̀rọ̀ fẹ́ta wọ́n àgbọ̀ pa kọ́mọ́ bá sàǹfààní mọ́ Nàìjíríà sórí ibùdó lẹ́wọ̀ wo jẹ́ tó wá jọ ọ̀tún tọ́mọ Nàìjíríà ya wèrè tí Nàìjíríà bá gbà tó ìbò bá bóbìnrin sùn yóò mọ̀ wúlò jẹ́ Nàìjíríà ò bóbìnrin sùn kódà abẹ́rẹ́ òtún sàǹfààní fún mọ́tò bá tọ́ lódò ọ̀rọ̀ lókun níbi tí Nàìjíríà ya wèrè dé kò sí Nàìjíríà lè lò láyé wọ́n lò lálùbà tó ń ọmọ pé sẹ pọlọ léde wọn bá ti mọ wà lá Nàìjíríà tó bá ń gbọ́ pàápàá ọbẹ bàbá àlàyé wà ọwọ́ ni